Edo wahia bedana wa bedana edo yoro wa do risi ado akoyo wahia tota buana wa be wa bokian ekan magbado abokian wandra mato abokian Kisle biasogie abokian koyo tuwa ya ekaniro wa ti abore o naka uzora no gbera na o orogbon ariye na o ona eni edo ado gie ara gie we tai o do wata mure eni edo ado gie o the farm if you can draw the farm for me wa do gie o wa bokan o ọ̀gá rún jósà o nira kìbọ́gọ́ mọ́ kìbọ́ tó náà wọ́n wọ́n yá máa sàdéra wẹ́sì o yọ̀dẹ̀nà gbéra wẹ́sì ìpàpà ọ̀rẹ́ ìbí ọ̀rẹ́ ẹ̀dá àgbọ̀n máa yá fẹ́ wé wọ́ bẹ̀ wẹ̀ náà wọ́ nyá yá náà ọ̀gbẹ́rẹ́ yá fẹ́ bọ̀ wọ́ dé náà bẹ̀ wọ́ náà wọ́ bẹ̀ zẹ̀ náà yí bẹ̀ wọ́ dọ́ bẹ̀ wọ́ bẹ̀ zẹ̀ èyí àrùbọ̀ wẹ́ wò lárùn gẹ́ gbà ní ma náà dó yegba ni mane ibi sese wa ma ye isi ma ye yegba ni ma la ri ka we won wa ni ma e ko gogyo ni ma ya fe ga we gbe ni ma si ko be ni won la ra no go do e je kara ko wo e je re do de go die ko e je re do wi o salo ba no go do so we ma de na e ni Jesus Christ do nya wa isa waya we isa o isa wabokian eni ogedo bena do ya heni bena mo wiwe ka ni ya da doge aya heni age ma hon ma do we eni edo ma ya fefe wa eni edo a ebe na ya eni edo ma ige age ige we eri ola be ni o mala
I wouldn't wear tired, yeah. They were tamu. Maybe in my acre, if you do no mego, if you do no boss, soy, does it or working with them. One may be what do I go here? And I don't go yo. I don't go yo. If I know any, I will go near. What have I don't hear it? What I cow in what man on the fjord? Why call I cat? I had no sorrow, may you be my. Hey, are you worried? I don't know even where you man not the fjord. I will get here even when. My get working you is why are you so? One make beer. Ibota get do a yena o. I get do with tabungi. Edo folklore gathering. Edo name drill number 4. Now, Babe. Ibane. Igba hiyo manyawe. Igba hiyo manyawe. Agye ibedo. Agye na. Eni ni ma gbon kan. Eni ya fe o ayasun. O ayasun. O ma ga o ga o always tell me now what do I have anything in Angi ayasun that my year also soon Donny will get echo what here in near do you have no sagi mama really be okay, get in tafu. We get more. Any kesu gi mama. Wa mo gbe a. Henry he abokan o ejaungi abokan koyo. Sincha osara opoko abokan o wa anu ya agba no. Adoge dabi. Abota o vai do deba adra mato ke kislo fasuki. Why boom? At the end, kind of what you can about Tiare, or you couldn't Tiare, oh, I don't know what maybe why are you boy? And near my or my wouldn't wear taggy. I don't know what I saw you bird. I saw you bird. You don't know what I saw you bird. I don't know. Although, I just no good in that one. That 1 hour, my own hour. You can find a way out, but I'll go back. Okay. Although, wow. Why you be going to hear my one? Woman one. Or say, Egwa. Or now winner. Or Bahon. Or you say, Ogh'Edo. Or now winner. Or Ebon, or is a saucy. On our way, or wow. Oh, I asked one. Oh, I mean, man, no. Oh, my man, or is a gua, and now we are a bahon. Hang up about it. Or you is a great John, a great John, or not a win a bahon, yard of Pobona. Or even says us in ya, and I win wow. Oh, I asked one. Oh, mamma. I can't be told that, but I could fear with you. I could fear with you, and I'm a wound at all. Woman, no. Woman, John, we are booking. Rosemary, you should do a booking. Hey, Nancy, you dance your booking. Going, going, sir. Going, go. Only time we my idiot get not young baby. Oh, get the hell at ya.
Ogh'Edo. Oríṣi sọ́ọ̀sì ọ̀nà wíyẹn òṣàhàn. Òṣàhàn. Àmì mẹ́wàá náà ọ̀gbẹ́ wọn gbé kó ọ̀sẹ̀ gbọ́dọ̀ wíyọ ọba hàn. Ọ̀sẹ̀ gbóni ọ̀nà wíyọ ẹ̀bọ̀ hàn. Oríṣi sọ́ọ̀sì yá ọ̀nà ìwíyọ ẹ̀ máa fi òṣàhàn. Ọ̀pọ̀ dandan ni wa. Mẹ́wàá náà. Mẹ́wàá. I okay, I get been away, young one, but and Amato was a home bay, Yama was better shooting was a home bay, go, not you dancing. Oh, Honsa, Honsa, Honsa. Seriously, I've just okay, was a home bay, and Debbie was a home bay, John Wilson was a home bay. Christian Vesoki hon osa ewa hon sa Christian Vesoki baba okagmo ba osa hon kagmo onu baba o maka go hon sa ni wi osa hon ogbe woni Henry izamoki osa heru osa hon osa heru we wa gbefo osa hon gbe osa hon Cynthia osaro hon sa hon sa Since I was at all, yeah, metal work out money bam. My cagbamba. No, well, who saw carrying him, or saw home or we him. I mean, or bahon, a bohon, or that we are saw home. I mean, Nancy would dance so. Oh, dance your way, oh no, or what I will dance. Good. When you walk, when you bear weapon. Bobo. N'Ibedo, asọmọyẹgbẹ, okòmẹ, asọmọyẹgbẹ, Ibedo nọ, Ibie, ekamakuku, Ogh'Edo, uku, ọkẹkẹ ni màá yà ọ náà, wà, ọtọwọmù, òhè ọlọkùn. Hey, oh yeah, oh look one bo, mamma. Oh Honsa. Nah hey, okay. Oh wow. Mamma, oh hon locum, obiamana oh yeah, oh look one bo. Oh Honsa. He be okay, all I win, you're jogging, oh. Eni do no e ya fe da ta na eni do ya working eni do no e tan bezi ikore eni do no olokun obi e olokun obo o sa na be obi e going ha owo going eva going e ha going e na going, son, going, gone. There you go. Osa orabo. No can wa man aniro. Osa orabo. What the osa orabo. Aigbe osa orabo no. Andre Amato Sabo Ogbe. Rosemary Oshodi Sabo Ogbe. Dancy. Nancy Dancy Sabo Ogbe. Henry Izamoki Sabo Ogbe. Adobe Sabo Ogbe. Christian Vesoki Sabo Ogbe. John O'Weir Sunday Sabo Ogbe. Magmaso Ogbe. Cynthia Saro Sabo Ogbe. Oyaba. Yeah, wagbe. Wakubona do ya oh, asoba yebe. Asoba yebe ni ha. O come. Asoba yebe. O nano dena. Oge emano wiyo. Wano. Emano gwa wiyo. Na sin. Eni do no. Eni do no. Emano gwa wiyo. Na sin. Ekpo. Tamo.
so win o we ma onwa. So win o we ma onwa. So na win avant ma onwa. Hein? So na win avant ma onwa. So now the way here. Oh yeah. Oh. Oh where avant. Oh. So we where mama. Oh where mama. So that the way here avant mama. Avant mama. No, you cannot like no way. You ain't be there. You ain't be there. And then oh no. Oh no. Oh yeah ma oh avant ma oh. Okay, now what ma? You hear? Mami ado. Ya mi na ya gi do era ngona. O ko oh yeah ma avant ma oh. Ai be. Going. Okay, going. Okay, going. Gone. Taum. Uta o mawa. Uta o mawa. Uye mawa. Ava mawa. How time is like, you know, uta mawa. Uta mawa. Nothing about it until uta mawa get in it. Oh, I want that one. Tell you what, you know, yeah, we was our blood in the back. It's I bay. Nancy Udansi. Uta mama obe. Nancy Udansi. Umani photo where you are now under you bow. Here, Oko, obe. Henry he's Uta so we oh. Oh, we mama. Ava mama. What me Uta mama is so good. Ota mama ota mama. Okay. Oshodi. Ota mama so we obey. Ota mama so we ota mama no obey. Now what me for? Andra mato ota so we ota so we mama agwalo na. We mama ava mama ota mama. Just okay. Ota mama obey mangwagmo obey since house aro ota mama obey adoge ota so we makana oh mama John we Sunday ota mama obey Nancy you dance oh Nancy you dance we do ni yan gbe oko be bo do the young baby, but no man do young man, no we are do the young baby. Oh, and that's it. That's you. Oh, we ain't bay. Oh, we ain't bay. Oh, that's you. That's you. Why we going there? Or team money no cool. Then the Osmaga road. They no see ya for ne neck we are worry man am Giere ni a we ni gwalo se man mi ona me photo o mo no ba your divine celebration or something like that, divine presence or am your too many man or remove o say no e won di ma o ta mama magwalo ai be wa ga ko bo ni age atana wọ́n ní gbẹ́ wàgá pé bọ́ ní àwọ̀ wàyà kò yọ o wọ́n ní ọtí máa ní wàhálà máa náà dé o ní màá kọ́ o ọbẹ̀ èdè o rọ́ọ̀ watamu ona oni ma wanagbon
ọ̀nà ọ̀rẹ́ òwe ọ̀mẹ́ gbọ́dọ̀ àbí ọ̀pọ̀ mi náà òwe ọ̀mẹ́ ọ̀nì ọ̀rẹ́ àvàn mẹ́ máa mi àbẹ̀ ṣùgbọ́n ìgbé ẹ̀wẹ̀ wọ̀rí ẹ̀ ooo àmì àbẹ̀ fiṣẹ́ wòlíì ẹ̀kẹ́kà ọ̀nà òwe ọ̀mẹ́ ọ̀nì òkèèrè ni ọ̀rẹ́ àvàn mẹ́ ẹ̀wẹ̀ náà ìkú wẹ̀rí ẹ̀ ooo ní ẹ̀dọ́ náà ní ẹ̀dọ́ ẹ̀yẹ́ náà ime watu na mawa okeke ni waya wa yan o pe ni wi o wi me no ke na wi avan me no ke bo wi bien be ki going okay o going okay o going okay o going okay o going go okay o ta me ta me esi wa gbon yan wiyan ome ebi na do ya ka o ta me ota akeke na we ga ge ni ya gbon me o ta o me mami o ta me amari o na yo o ma gba o wa ga agbon se o e do no wa ga agbon se o ta o me e ra mi ahan ta o ta o me o ta me o ta o me eri baba yata ai gbe andre amato ta me andre amato wa gba o wa gba o andre amato wa gbe so wa o ni bonu andre amato o ma nancy o dance o ta me o gbe o sodi o ta me o gbe ehi o ta me o gbe friday mo ra gbon o ta me gbe abokin o friday John Owe Otame Ogbe, Kiss of Vesugu Otame Ogbe, Adowe Debbie Otame, Ian Yafefe, or Wagbe, Wakubona do. And I do. When you're born and do, why do you bother? Yeah, when you're born and do. Otame ayonika we ota omo ani otamo otame ota mama ya o ise ota mama ya o ise okay otamo adowe agbon we mama agbon tara mama ise ave kon ta o akon ta no ta mama mami every book o com a coisa tá bom tá bom e o saiu maregwe no wa não saiu more no que no wa pegion wa si wan o pe na o viedo o ye ni do lu mo ta bia o saiu maregwe ai wo wa do e na yo ni ka aegi otu wa mami equal to wa bo zuku aya ka we aegi otu wa so abarata o e ke wa pa na we aiwe igodo oni abayo nika aegi otu igo mami so pa wo mondo we omodo ọdún ẹ̀bí yọ nìkan otu wa ọ̀sán amúrẹ́wẹ̀ àìwọ̀ òwádó ọ̀nìdí ma àìjí otu wa ọ̀nà àìwẹ̀ ìgòdó ọ̀nìdí ma àìjí otu ìgò ọ̀nà ìwẹ̀ wọ̀mọ́dó wáyé yọ nìkan. Otu wa otu wa wa yonika o ano he do di mi o ona I will wado wo modo I will go do wo modo
Uga so wa bo bi ye man wo mondo na we so monre no bi edo. Owi o dun gbe. Ona gele wa gbon agele we awo wa do awi go do. Na we wo mondo. Omondo ba yonika. Mami no ka I gi otu wa. No pogiva. I gi otu igo. No pogia. Otu ba ambi aga. Ati wa ni ro wa. Wa ro wa. Wa gi egbe wa we gbon wa dori e la dia. Wa ni ro wa. Wa bi tota. Obi tota wa do gbon wa ni e la dia. Wa ko mo yo yin aho mo yin aho wa ta mi a agi otu wa agi otu igo ezo pon ewo modo ba yonika going again never going again ni ha going again ne going go adi ago bona o otu ọmọ àgìẹ agi otu wa agi otu igo otu ọmọ àgìẹ otu ọmọ àgìẹ ọjàgé màná gbẹ Andre amato otu ọmọ what wa gbon fo ye me gba o man gbe fo otu ọmọ àgìẹ otu ọmọ àgìẹ na si odesi otu ọmọ àgìẹ o man gbe fo o se odin otu ọmọ àgìẹ o man gbe fo adoge otu ọmọ àgìẹ o man gbe fo his otu ọmọ àgìẹ o man gbe fo Sunday otu ọmọ àgìẹ o man gbe fo just okay o mo odian Cynthia Saro otu ọmọ man gbe fo otu ọmọ àgìẹ Friday mo agbon o wa ka to magbe stream that's okay almost every magbe otu ọmọ àgìẹ agi otu igo agi otu wa otu ọmọ àgìẹ baba ni han ati otu ọmọ àgìẹ mami obi mani the doctor otu ọmọ àgìẹ ati amami no gbe to bona do asobo igbe asobo igbe obe de o iye ọ̀nà owó ìva ìha ìnẹ ìsẹn ìhàn ènìyàn hàn àgbàlá náà ẹ kà máa ń máa gbé ìhàwọ ọkẹkẹ ń gbé ìhàwọ ènìyàn hàn ìhàn àgbàlá náà oyè yọ owó ìva ìha ìnẹ ìsẹn ìhàn òkú mi ǹgẹ́ o ebu wen na ti ebu no wa bu ya wa to budia oni ogbebu ebu Ogh'Edo eten egbe so pa ọmọ ebu Ogh'Edo eten Ogh'Egbe so pa ọmọ re ọmọ resukua ọmọ resosi ọmọ eki wori yẹn ọmọ ehan ni do yakin gbenu agbebo gbé àwọ gbèjẹ gbá ẹhàn o okòrò gbèsè àwọ gbẹnẹbọ gbé àwọ ọpamọsẹ o ọpamọsẹ o ebu Ogh'Edo eten Ogh'Egbe sọpọ ọmọ resukú o ọmọ resosi o ọmọ
Omoyi, Okome, going on Eva, going on ha, going on ne, going on ne, going, hey, Uyama ye. Oh, Enyado. Nyawata yota ewe na gbe opa iya oko egbe na ha gbe na going gone. Oh yama. Age o me magbe ya o da ni do no yo mo bungbe o edi me gegbe ha e begbe go ọmọ ọgọ́mà ẹ̀ríọ̀nà ọmọ òbí yé ẹ̀ríọ̀nà o ọmọ ọ̀dìàn ẹ̀ríọ̀nà o ọmọ òwá ẹ̀ríọ̀nà o inú mẹ̀gbẹ́ owó ìfà ìhà ẹ̀nẹ́ kẹkàn ìgbà ọmọ ìgbà kọ̀mpútà ọmọ ìgbà ìgbà nìkẹ́ ẹdẹ mẹgbẹ ọgá yìí wà náà gbẹ ẹyà o ẹrùnpá wọ náà lọgọ o àtàyè ó dẹsí ọwọ náà lọgọ ẹlẹgọ ẹniwé ahọ́n dẹgbẹdẹgbẹ wíkẹ ọdá wà yẹ kó wà ọmọ ọkà ọmọ ẹyà ọgá yìí wà náà gbẹ náà ó ṣòdì ọmọ ọdún òkè ọmọ ọdún. Ọmọ ọdún tí a gbọ́n náà wọ ọmọ ọdún gbẹ́yìn udansi ọwọ́ náà lọ́wọ́ Henry ehis ọmọ ege gbẹ́yìn ọmọ igu gbẹ́yìn Henry ọmọ káró gbẹ́yìn ọmọ ọ̀yà máa Henry yẹn rẹ̀ ní à ẹtí ìwé gbẹ́yà rẹ̀ ọmọ káró ní ìhà ní ẹ̀wà gbẹ́ ọmọ àgbọ̀n ọmọ òrùwà gbẹ́yìn udansi ọmọ ẹgbẹ́ gbẹ́yìn Sunday. Ọmọ igi ọgbẹ wọn ta ọgbẹ o Sunday ọmọ igi ọgbẹ lẹ́yìn yẹn his ọmọ ìmùjà o lẹ́yìn yẹn his ọmọ ọdún gbẹ Andra Amato ọwá yìnyín èyí àwàjáre ọmọ wa gbọ́n ní sẹ ọmọ òwá tí a gbọ́n àwọn wò wá ok ọmọ ọdún gbẹ ọmọ igi ọgbẹ gbẹ ọmọ ìyèkémẹ gbẹ. Ọmọ káró ògbẹ ọmọ ọzẹ ògbẹ Andra Amato ọwá yẹ kí o ok Henry ehis ọmọ sẹfì gbẹ ọbíẹsọgẹ ọmọ ọtí wọn ògbẹ ọmọ ọtí wọn kó mẹdẹ oṣòdì ọmọ ètẹn. Ọkọ ọmọ ìtẹ́n ìjọkiri wa nu ọmọ ìtẹ́n then ọmọ ọgọ́mà ẹ̀wọ̀n ta ọmọ agbọ̀n táyé ẹ̀mọ agbọ̀n lórí rẹ̀ Oṣòdì ọmọ nìwọ̀n làdí ọdún yẹn o ọmọ agbọ̀n ẹ̀wọ̀n ta náà àdókè ọmọ òbí yé ẹ̀wọ̀n ta òkè ọmọ òwà ọmọ ọdún gbẹ̀ ìhà ọgbẹ́ àbá ọ̀bíàsókè ọmọ sẹfẹ gbẹ ọbíàsókè ọmọ káró gbẹ àbí ọbíàsókè gbẹbọ ọsàrọ ọmọ ọdún ẹríọnà gbẹ ọbíàsókè ọmọ òwà gbẹ iye ọbíàsókè ọmọ ẹtìn gbẹ iye àdókè ọmọ sírigo ẹríọnà ok ẹríọnà gbẹ ọsàrọ ọmọ káró gbẹ ọsàrọ èké ọmọ sẹfẹ gbẹ. Ènìyàn mú ọmọ asẹ́tìǹkà wàhíà wà gbẹ ọmọ ìtẹ́n ọmọ ọrọ̀ wọn ọmọ orí yé ọmọ ẹ̀yà ọ̀pọ̀bọ̀dẹ̀ dó ọ̀pọ̀bọ̀ ní àhíà àbámi ẹ̀rọ náà gbé hàn ẹ̀hàn mẹ́ ẹ̀hàn rà àgbà lọ Andra Amato owó ìfà ìhà ẹ̀nà ìsẹ̀ ẹ̀hàn ọgbẹ́ hàn o Andra Amato ọ̀pọ̀bọ̀ náà wò Andra Amato wà gbé hàn yẹ òyà o yẹ do adẹ́rẹ́ ọ̀dàrẹ́ do
Ayo moku, ayo mogbe zaga. Sabo all your mori, usa your mori or you know what? Akakabo baoge. I baoge. Ah, the live on the no more. I am my way. I buy butter. I daddy suku. I jige suku ne. I do ponomosene. If you know your mongo go, I went on your mongo. I get banking ebi ma. Your monosalabody in my wild guy, my king. My chin, Abia, I book yin I will no matter Tamia. I will read ya. A degbe, you bobby, I would be, but to boo no be money. Near go. Near what did it? Baba, dear, with Babadu. And to dig into did it. Yeah, you do, mommy. All the did it. Oge ma wa fi on panike awa agui awa vanukan awa yezo wa okuna emo ido ale na wa anya owo ade yan le gbegbe baba ade yan le gbegbe iye ade yan le gbegbe age ga ye we rio edo wa heme neta owie do mekin da mebe yan we eri oka ye re na de baba ade wa le gbegbe iye ade agwo agafie wòle wagafie wòle do na gwevia wagie na yobora ya gbe na apia ya ohu apia ya we no magba ehide ka no awe tata mia a kan ya fo we o omia ye wo be yan gba owo gian omo amani ma o ise mama gbise yo ise Ogh'Edo eni na ya ge omo ose emi hia eni na ya ge omo ose emi hia eni wegbeni ogbera na o eni wonu gbe na ya ge omo ose emi hia ọmọ sẹ́mi ọmọ sẹ́mi tó ọmọ sáré òpìlẹ̀ ọmọ sọ pọ̀n gbogbo náà yẹ ọ̀sàgbádá ọmọ sọ Ibota ọmọ sọ ìvie àmì ìgbẹ́ mọ́tàlẹ́yà màá o wà gbọ́n wọ ẹ̀nẹ́ nà yá ẹ̀ ẹ̀nẹ́ nà yá ẹ̀ ọmọ sọ èmi yá. Enyene ọmọ ho ọmọ ha ọmọ ha ọmọ wa ọmọ wa gẹ́gẹ́ o ọmọ wa ọmọ akata esi ana sin na number 1 ate number 1 edo ni ro wa dege ya Edo eni wonu gbe o na ya re no de ma ya re omo ose emi ya omo se emi ya na omo ma se emi ya o se emi ya a wonu gbe omi aluka na gbero omo se emi ya omo ma go mo ma so po omo se gwalo omo se ni da o ale ọmọ sọ ẹni dá o ale omi going ọkẹ o going eva going eha going ene going going ise going eya oko going gone. Ọmọ sẹ́ni nẹ́mi ẹ̀ máa gbàdá o. Tọ́mù. Ọmọ ọsẹ igo ẹ̀rí ọ̀nà o. Ọmọ ọsẹ igo. Igbo náà wẹ̀ 1 kg. Ẹ wò bó náà wẹ̀ ọmọ nígo. Eyi o ne san wita we ọmọ onigo
ọmọ nigo esa wetawere mana do na we ọmọ se igo ye we di agbon me ọmọ ose igo ọbọ ose igo eri me agbo we o nupo geva ọmọ egi se igo na we se egi ọmọ egi wanta nupo geva ọmọ se efe efe ma o to pon ọmọ so pogene ọmọ enu wa oni ekpo so pe won ta wa no wa efe ya fe asekoko ni wa ọgbọn enu wa igben na jare wa ni gben na o ojare wa ni gben na o obokan o fitness Nancy Udensi ọmọ sego ọmọ gbẹ̀nsẹ̀ òṣùkú gbẹ̀ ọmọ ege gbẹ̀ ọmọ sẹ́fìẹ́ gbẹ̀ o ọmọ karo ọmọ sẹ́ màgbà lọ́bọ̀tò ọmọ karo ọmọ dẹ́fìọ́fọ́ ọmọ sẹ́ ìrìn náà ọmọ sẹ́ nínú ọsẹ́ ìrìn àgbà lọ jọ́nà wíyá ọmọ sẹ́fẹ̀ òkè ọmọ ta ọmọ sí igbó èrè ọ̀nà ọmọ òyì ọmọ adéfìọ́fọ́ òṣùpọ̀ ọmọ sẹ́ ẹ̀màkà ọsẹ́ nínú ọmọ ọ̀jọ́n ọmọ ìmọ̀ bọ̀tọ̀ ọmọ gbẹ̀fọ́ mmadụ ọgụdọ yàfẹ ọsẹ nínú ọsẹ igi ọsẹ nínú adúlá àmàtó ọmọ sẹ ego ògbẹyìn ọmọ sẹ fẹ ògbẹyìn ọmọ sẹ fi ògbẹyìn ọmọ káyọ ìhà màrí ìrànwọ ọmọ káyọ ọbẹ ìhà màrí ìrànwọ henry ehis ọmọ sẹ fẹ ògbẹyìn ọmọ sẹ dé mẹtí làbíàmí ọni ọmọ sẹ dé àwọn ta ẹdí ọmọ sẹ dé ògbẹyìn ọmọ àríagbọn ọmọ àríagbọn mami ẹni ẹdùnú ọmọ àríagbọn ọmọ yẹmẹ ọmọ zegian ẹni ẹwọta yẹn àwẹkẹ oṣù fún ọmọ sẹ ẹ màgbàlọ ọmọ sẹ ọsẹ lady e mama ẹwọn ẹdẹ ọbọkàn ó lady e owó àmàwàgbọn sọ ọbọkàn ọbọ màgbọbọkàn nù ọmọ sẹ ìvie èrìànà gbẹẹ ọmọ sẹ ẹfẹ gbẹẹ ọmọ sẹ ẹdẹ gbẹẹ ọmọ ìfà ni máa ń yọ ní ẹrẹ wọ ọmọ sẹ dé ọmọ sẹ fà gbẹ àwọ ọbọkàn lè di ọmọ sẹ fẹ wò tí a gbọn náà wọ ọmọ sẹ fà ọmọ sẹ fẹ Etiosa TV Ibota Etiosa wagwe obokan Etiosa okare egene de maitere obokan Etiosa adoge debi omo sigo eriana omo sede oriana omo ze ukpu omo ze ukpu okay eva mebo ma omo ze ukpu Cynthia Saro wọ́n ṣe fi rí ọ̀nà ọmọ kárò ọmọ zuwa ẹ̀wọ̀ tí a gbọ́n wọ ọmọ zuwa ọmọ ọ̀dọ́n ọmọ ìyá kí n sọ pé ọmọ ṣẹ́ nínú ẹ̀mí ẹ̀mí àgbà lọ ọmọ ṣẹ́ ẹni ẹni ọmọ yá ṣẹ́ ọ̀ṣọ́pọ̀ ọ̀ṣẹ́ bàtà ọ̀ṣẹ́ ẹtí ó sọ àmọ́ ọ̀dọ́n ìyá ẹ̀wọ̀. Eunice Uyekpe ọbọkàn ọwọ ìwọsí ẹdẹ ọ a crown n'ebutu a crown ẹdẹ na mu yuhu ọmọ sẹ ẹdẹ na mu yuhu crown ẹdẹ ọsọ akwa wàá gbẹ̀bọ̀ wà yá ẹ̀bọ̀ wà pọ̀bọ̀ níyà wọ́n ní ọ̀gẹ́ du èmi ẹ̀dù ẹ̀dẹ́ fún wa èmi ẹ̀dù ọ̀rọ̀ náà yá ẹ̀ka ọbẹ̀ èdè àkókíánẹ́
Kukiano. Kukiano. You, I can't buy you. Okay, on now. When I will you, I get my will. Go. I get my will. Go. Edo. Agmorize gbe yo gbere ani ezo agbezo yan agbe yo gbere oge no Agmorize gbe yo gbere osanarie evata no ro la dia onyo e osa do what dey ile wa no agbezo agbon agbe yo gbere so saluba do here want ro la dia onyo osa wa oko edo enilo Agmorize gbe yo gbere osanarie evata no ro la dia onyo e osa imanso guya na talo na italo na ana we na do gun ayo awo na do gun ayo agbon na gbe yo gbere ya ba ori ya te wata gbe yo gbere e o sa lo gwa na to bo eri e wata no ro mami an ro la dia ono ye usa oh the okay ni me watafu yo ezo roto e ma ni nya zo anta lo ayo na agbonu da ho na gbe yo gbere o sa na di no e wata ro we na ro ri e la dia o ri e la dia o bu ya na nyunu adodo e wata ro anyunu then onion yosa oh uyama ye okay I'm going Eva, going again, Eha, going again, Ene, going again, Isan, going, gone. Woo! Terrible. Osabo here. Osabo here. Nobody wants a row. Osabo here. Agbon egbe wadoy, egbe. Osabo here no. Agigbe. Ay. Iye wo di mu wa gbe na o. Ide hen, no spam de hen, o iye ma wo de ma sin o. Omo ma, okay, odi en ka no gbura sin. Rosemary, Oshodi, Osabu eku. E wan ta no Sabu eku. Okay, obe iyawo ma weti anwo o Sabu eku. Ma weti anwo o we gbe. Andre Amato o sare wanta eri ono sare wanta eni edo mangwala na eni edo sare wanta we iyawo o ma weti anwo eti o sa say okay o mande you vient any his o sa odion o mande you vient adore debi pobo yo Andre Amato o sa bu eku eri ono e wanta no Oyaebo, Osabueku, Eni Magwalo. John Sunday, Osasai, Ontano, Omande Uvien. Etiosa, Osadion, Ontano, Omande Uvien. Wezo na Guna, and Sabana, Ria Mata Aurora,
Saudion, Madévien. Lady E, au Saudion, Madévien. Le vent à nous, au Madévien. John, au Vieux Sunday, au Saboyen, et Dieu non. Au Saboyen. On m'a commencé au Saboyen. Au Saboyen, et Zola. Saboyen. Henry, au Saboyen. Sunday, he's bay, Christian Masugi, Usabohian, bay, Nancy Dancy, Usabohian, bay, Viasugi, Usadolo, I want to know. Okay, Usabohian bay, you didn't Usabohian bay. Furthermore, Usabohian bay. Yet, Usabohian, but boy here, gay, Usabohian, Usabohian, Elbohian. Mas tinha do mar acabou bloco to essa burrinha o yakpa saburrinha é bem de sempre saburrinha zaro saburrinha we me feel mana bu saburrinha de ya ani do saburrinha é manya o hinha o burrinha adore da bi saburrinha okay saburrinha o onígbẹ́ yà fẹ́ máa tiẹ̀ wà òbóbọ̀ sàbóhìn wàwẹ́ sí ọbóhìn òhìn ọ̀nà settlement ọ̀rẹ́ ẹ̀zọ́ ọmọ èdè o ìfà kan yìí kẹ́ ìfà kẹ́kàn yìí kẹ́ ìfà kẹ́kàn yìí kẹ́ ọmọ náà wúyí o. Ọ̀nà ènìyàn dọ́nà o ènìyàn dọ́nà àgbà wíwí ọ̀kẹ́ wọn tọ́mù wẹ́ẹ̀mẹ́ àgbọ̀n igo iye ose ẹtí iye ose iye ẹ̀wọ̀n tà ẹ̀fẹ̀ iye ose sọpọ́n time one anyway you know me matter for that you be wrong bomo you will say you say if you say so pa time one yeah okay the near don't you say if you say what making a feel say as well mais bon you say if you say you say boy you say anyway you see I will yeah okay you say if you say if you say ìwò bọ̀ yóò ṣe ìwò ìgbé yóò ṣe ìtàn yóò ṣe ìpọlọwẹ yóò ṣe ẹ̀bọ̀ yóò ṣe gbóyè owó gbóyè ìfá gbóyè ha gbóyè dán gbóyè ìsàn gbóyè gan. ọ̀rọ̀ ṣe anẹ́dọ̀wé tẹ́wẹ́ tukun ẹ̀bùn màwé tẹ́wẹ́ ẹ̀bùn ò sọpá ọmọ ò ṣe ẹ̀tọ́ bùn màná ibodò mọ̀báyà ẹni ọ̀rọ̀ ò ṣe
Etiose, Igose, Efeose, Ogorose, Aremi, Omorose. I bay. Andre Amato, Omorose, Obey. Los Medo showed you Omorose, Bay. Henry He's, they call you say, don't tell me baking. Big Ben. So, Mangwale now, okay, Echo, okay, Big Ben. Udansi, Omorose, Bay, a Chosa, Omorose, Bay, Sunday, Omorose, Bay, Yakman, Omorose, Bay, Lady E, Omorose, Bay, Omagmo, Omorose, Bay, of Yasogi, Omorose, Bay, Adore, Omorose, Bay, Idehan, Omorose, Bay, Cynthia, Omorose, Bay, no, I'll call war, or say. So I make it now near with television. I mean, so no master. So one bed, and Ukawe, okay, have no could have worried. Well, but you bear a man of no cow, I will make it in. The young Momo say, look at him, Marian Wow. But I 5/10, you are 5/10. But the other day, or say only on 10/10. A mammy on a bell, or say, in my little time. Mo say, I will only buy. Okay. Oh, so cow. I could the do. Mo say, or say. I mean, Biakiku, equal no mose, huh? Miami, I almost say, Ogh'Edo, and I will say, in Manedoka, Manaka, how FY or ye, FY or ye do, Okome, Egbe, I want to, oh, way, what dear, oh boy, or you, Bonumomo, I owe you a mess, Mamma, ye can be a women la, Mamma, video of your tray. Any my coach, Ogh'Edo, oh, say, only almost Segbe. I don't know where any yafe egwa tuoma, egwa digwe tuoma, I unu, and I were only say, oh, say, Mane do while cow in Makayo, Mayakawe of Amose. Oh, Plano walk no or to and sentiments you cover back, oh, ye, with what digwe, don't man digwe, or we bring weary, only say, say. Emo boy, me ho, ke biegbe, ke akono faunu, enyo pa o se. Emi nike na ya fe akaba anyo o se. Wa ho o wenu bie wa mu egbe wa di bata ne ohun owe wa dewu ne wa me mo to wa mai no wa won wa di gbe to wa no wa di no mu ibaba dede no mu yeye dede ho a tie o we geme ye geme baba o no wo no teme no mawonu o se e don eni manedo ya iga Ogh'Edo ona no keke ba o wafo wona wo ma igba o wafo e ma gbon no na mi wa gbon aya go ori Ogh'Edo we e ma gbon o saye mo me oko o saye igo me oko èmi ni uya ìyá Giere osa wa osa wa osa wa osa wa mme ene ogbera ne o ene ma wa gba lọ́wọ́ ogbera ne we gbin ne la dewo
Osa yomo me. Osa yigo me. Even you here. Me ya yige. Osa he he he. Osa ho ho ho. Osa he he he. Osa wa wa wa. Oko. Oyomo me. Oyigo me. Even me who ya fe me ya yigo osa. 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 Oko. Enaka kamagwalo. Owabu. Owabu. Eka ba me ma. Osa yomo me. Osa yigo me. Even me uya me ya yigo osa. Ko osa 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 osa. Gege even ma wata ta degbe. Man ye sosi na mayago. Okay no. Osa even you ya yire osa even you ya ka o even you ya yire osa sa nyoge ne mami agege o edo agege o edo agege o even you ya okay na ta na osa o de na mi ogo mai kana mami ogo me o mo de kana osa osa o osa e osa o osa i go yoga o e dagba lowo de e va o se ti me o do you know wa gbe o gbagbon na e ma gbon osa yo bon me osa yigo me osa yefe me me ya yiwe erin ni uya osa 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 me wo yo mo me o yigo me o yefe me me ya yiwe erin me uya osa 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 arwe osa eni edono eni odono going oga o asoba igbe going oga o asoba igbe going oga o going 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 na going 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 amundi akowa o ona okeke wa o going gone osa yigo me osa yo mo me eme na ya yiwe ni u ya fe osa tawo mo bebi ni u ya me ya yiwe osa de ba me mami osa de ba me no ke osa to ha me ni u ya iwa ye osa to ha me o kefe kigo ke ya osa ri me osa ori me o ni u ya fe osa mundia me osa mundia me o mami ori en gbe ko osa de ba me osa to ha me osa ri me osa mundia me wata umanata gigbo ewo o me umagbe woda yata mami okay agaga o andra mato osa ze umagbe okay what wo sa ze me gbe we o sa ze me na wo sa ze umagbe we osa su me gbe osa su me Usagumero gbe usagumero ebi ya ni usagumero usaguna o magbe on man de Julien
Osago, no matter vivien. Okay, Oshodin, Osadion, matter vivien. Osawoman say, Bay, the female, the woman, Osawoman say, Bay, Osago now, or matter vivien. Osato, man, Bay, a value, Bay, value. Omagon, Osayame, Bay, Sayame. Henry Yahis, Osa you one man, Bay, you go a fee, Osa you one man. Osa say, oh, Mother Vivian. Osa Senaga, or Mother Vivian. Osa Muyi man, or more ego or Glemuyi man, obey. Osa Mudia man, obey. Osa a tree, or Mother Vivian. Or Mother Vivian. Now see, Udansi. Osa Herum man, obey. The woman, or your moment, was a Herum man, obey. Osa one man, obey. Or one man, or you go, your moment, or one man. Osa to her man, obey. So they by man, obey. Don't see what be no. So Herum man, Osa one man, Osa to her man, Osa de ba man, Dancy Nancy, Oko working, John West Sunday, Osa man, obey. Osa who man. Osa room to have no who Osa room, Osa who man, or man who man, or now room man. Osa room man, bay. Osa yame. Osa yame to have no was a yame. Osa yame, bay. Osa Giere, man, where the few amount of vision. Osa Giere, man, the vision. Nose bank there, Osa Yame, Osa Yame to have been Osa Yame, Maman de Vivien, Osa Yame de Vivien, those are Yame to have been or de Vivien. Lady E, Osa Yiven, I want to know to go Maman de Vivien, Sa Yiven. Sato Hamen, Bay or de Vivien. Osa Mundia me. Those are Mundia me, Uchagben, obey. Osa Moda me. Osa Mundia me, Yayutagben, obey, a valid de Vivian. Henry, Osabo, or Man de Vivian. Oh, Osabo, or Man de Vivian. Henry is Osa Giere Magbon, or Man de Vivian. Amanda Vivian, Osa Yame, or Osa your moment, or you man, Osana, Amanda Vivian. Ide, Osa Zua, de Vivian, that were monk, a very ego, one, Osa Zua, de Vivian. Osa Odion, Amanda Vivian, Henry, there, Amanda Vivian. Kiss your vessel, Osa Yande, Amanda Vivian, Osa Giere, Amanda Vivian, Saeti, Amanda Yo. Osa Magbe de yo or your moment or you go me Osa Magbe Magbe na ye ya me or the Vivian. That's okay. Osa Pomen. So your moment or then you go me Osa Pomen or the Vivian. Osa Pomen. Okay. Then your moment you go me. Ide Osa Yahweh. Osa Yahweh. Or your mom or the room was a Yahweh or the Vivian. Adore Osagona, Amanda Vivian. Osarie men or the Vivian. Sarie men, Magmaso, Sarie men. Catam Wadero. Osarie many, Ebony Boon, you know, Media. Eke Lilaya. I don't Wagman here. Osarie men. But I thought, that cat I did it did not. A walk ball took mine when the boom among Mency. Among Mency. Osarie men, everybody yo.
Ibadi wano area usariye me oriye me usariye me usariye rie aroh rie me oriye me na rie me rie me na rie me mami usariye me amagudu yo usariye me amabadi yo wa okay. Okay, adoge, matane, usari eme, ugbe, usari omo no ri godo. Sato ame ugbe, usa nyamo, wegbe, sa nyamo, ori omo no na usa nyamo, usa zuwa, wegbe hunda omo mi go uwa yakin, wegbe, adoge, wegbe o ma we pobo no wa. Cynthia, usa bo amade vivien, usa etin amade vivien, usa ma de vivien da oye mo no na yigo no usa magbe usa hume bayonika usa hume o ta gbon usa hume de vivien usa hume eto hume usa hume oye mo me oyigo me usa hume gbe usa eme da oye defio nda mo wi we bana do wa mu usa eme da usa eme da owe defio eni bon wa defio o sa odion e ma defio we dio o sa bo ma defio o sa rie o mo me o rio me emi ni u ya you sa o de ba me o rie me o sa o hirun me o sa o to ha me eni eneno mami ebi na yen ya fe o defio wa e ta ezizu o wa defio e ba ni mana we mo e be na you to e na e ya wa ri ma o eni ekesugie manedo eni o be ya wa we ro o ma e fo o oyebun uzo anode owo ma ye wela ke we na fi uzo anode ya agwa ro to e na ye o ke be o sun ogare mo fo wa o be o ami awe na ya ka o wa kuyo wa do wa ya no re bon wa e dioni ro wa ke dioni ri si wa do mo o ekesugie wa so ta age ma we wa ekesugie ni so bo ari efe ekesugie ba wa fe isa so bo ari efe ekesugie ba wa fe isa are dion wa ma o ma no so bo ari ukpo ekesugie ya deba kesugie na ipede na ukina musabadi ukpo ekesugie ya deba kesugie ba wede o ise mani di uwe magba mu yo mu hin itian wa ya o uyi wara mi efe wara mi yobo wara mi omum wara mi o sare ya nu wa o sare ri nu wa o sare zuwa nu wa o wa mi sa pon re o sare ma gbe nu wa o sare nya du wa o sare die o sare zuwa nu wa o sare ri wa gbon o sare ra ro bo nu wa o sare ra ri nu wa o sare ra yi nu wa o o sare de ba wa o sare heru wa o o sa mujanu wa o sa ra o asen wa ga o o sa se na ga imale me made won si o sa se na ga o ta no so mande yu vien kaka obe de yu vien o nda o dio mo no wa di go o se na ga dio no o sa guo na o edin ni o ri ni ma gbe o sa o guo na akwe mi na ti ona wa ya iwa ni no wa ona wa ye gbogbo ni dere ona ye gbogbo ona
Gege. Why you book one in there? Cynthia, you there? Adabi, if that's okay. Why you book my own now? Dem dia Mariana. Oh, mo agbon. Oh na, o yepe. Ye book one in there. Do want to ye dog man. Oh na wo sagwo na. Bo na. There. Wagbon chonsa. Oh na. If that's okay. Sunday wagbon oh Lady E. Lady Obokin oh na. Sagwo na. Maka retire you. Ona wo ona ye bogbon ni go wa no ni dege ebu wo na yi aron kwa ka egbon no mi o ki ma we do no wo ga wo ko ona sagwo na wo ona ye goyi okan o going on now, okay. Ona, going, gone. Ona. Ona. Okay. Ona design. Usa boda. Usa in a design. How he designs things. He designs things. The way he designed tree. See what I mean? The way he designed human being. The way he designed the skies. The way he designed rivers. It's a design. God knows designs. I mean, when you have a new kinds of dresses, what do you call it? A design. How do you call it, my dear? New clothes that you that this one now. You design a different way from the other, but when you have it, you want to go and buy a designing clothes, new design. Una. Even ya fe no na e ya tu. When you say ya we media on odugan negbe. Away images, we here designing clothes, designing shoes, also go we na ya we. Ona ilu gan no ke. O pe na ilu gan no ke, o ko na we du gan no ke, o wa na ilu gan no ke, eze ilu gan no ke, ramiri. God is the owner of design. I mean, Saguna, and go. Well, I want me say, who get that? Okay, look at it. Who's our go now? We know your mama. Who's a man benima o? Says a Zuwa anima o. Who's a Agi Magma o? Says, now we have this show or the Indian. We also about does it. No, Saraba would have bomb your bomb. Maybe you have don't bad man do. And in my head, we have like bring my body or your name. You are say your name, would your name. Ma mayo, no, I mayo, ma feyo, ma lauda or yo, the ma muleket in yo, ma home your to yo, the man and yo. And in Jesus Christ on your said, oh, by wine already. Or I told it by Beckett. Ẹ̀rí ẹ̀gá máa ń wárí ẹ̀gá máa ó ìyọ̀pẹ́ ọ̀hún dúgé ọba yìí ló bọ̀ ifo iṣẹ́ ọba àtọ́ ọ̀pẹ́ iṣẹ́. Ọ̀kínyẹ̀dẹ̀ Monday ọ̀kínyẹ̀dẹ̀ Wednesday wàhíà àdìẹ sọ́ọ̀sì ọ̀dà yà gọ́sà bẹ́ẹ̀ yà kwẹ̀ náà ń pọ̀ wọ́n sà
Usadi mawaye ni go si aya pon e aga e adego e pon aya nefu we usagu maharo owi ya do baba o baba do owi do wadi ko wale wa wesu so de ba wa yo baba okay, I'm done.